Àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Ìlọrin níbi tí ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ẹlẹ́ẹ̀kọkàndínlógójì ti ilé ẹ̀kọ́ ọ̀hún ti ń lọ lọ́wọ́ ni wọ́n ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n ń fò fáyọ̀ lórí àṣeyọrí wọn. Bákan náà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ òbí wọn àti àwọn èjìká tí kò jẹ́ káṣọ bọ́ àwọn tó ṣe àtìlẹ́yìn fún wọn láti ní àṣeyọrí lórí ètò ẹ̀kọ́ wọn. Orúkọ mi ni Adédìran Olúwa àánú Olúwa ni. Fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú mi parí láyọ̀. Àwọn tájọ bẹ̀rẹ̀ wọn ò parí, àwọn míì wọ́n tiẹ̀ kú sọ́nà ṣùgbọ́n kò jẹ́ kí èmi kú sọ́nà bí èéfín. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi. Pàtàkì ọpẹ́ mi mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ dáàdì mi for his support throughout the journey. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ mọ́mì mi. Tèmi méjì mákìlá ń sọ̀rọ̀ yìí màtí láyínká alhamdulilayi adúpẹ́ fọ́lọ́run lérí àṣeyọrí tá a ṣe kọ́lọ́n bá fi báràkà sí kọjá àwọn òbí wa jèrè wà kalẹ̀ kí iṣu ọmọ kó jiná fún wọn jẹ lágbára Ọlọ́run alhamdulilayi rabbil alamin. Orúkọ tèmi ni Abubakar Olúwakẹ́mi Kafilá. Àwa ni gírádúráǹtì tuntun ní University of Ilọrin. Adúpẹ́ fọ́lọ́run a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa náà. Ọlọ́run fi báràkà sí fún wa. Ọkọ mi ní Adam Sekeola Ọmọbọ́lájí. Àwa ni fresh graduate ní 39 convocation ceremony ní at University of Ilọrin. Adúpẹ́ fọ́lọ́run fún ìrànlọ́wọ́ àti àánú ẹ̀dá rí gbà. Ọ̀pọ̀ wa ni ò jáde báyìí ní ìsàjọyọ̀ pẹ̀lú wa. Ọ̀tá adúpẹ́ fọ́lọ́run ṣe tiwọn wọn. So adúpẹ́ lọ́wọ́ àwọn òbí wa. Adúpẹ́ lọ́wọ́ àwọn aláàánú wa. Ọlọ́run ní ká àjọ àánú pọ̀ lára wa. So ìtọ́nà wa ṣe yìí ìbéèrè Ọlọ́run ṣe fún wa orí ńláńláńlá tábà parí tán Ọlọ́run sínú àdùnnú fún wa wá wá sìkò yìí tínú wa ṣe ń dùn sí Ọlọ́run dákun Nàìjíríà náà bá tù wá là bismillah fàtí. Èmi ni Moshood Kafayat Bisola. Mo dúpẹ́ fún Ọlọ́run fún àṣeyọrí pé a bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah dẹ̀ parí pẹ̀lẹ́ alhamdulillah. Kọ́lọ̀ mọ́ a jẹ́ kí lè jẹ́ òkun rere àgbẹ̀rẹ̀ rere ní kọ́lọ̀ jẹ́ kó jẹ́ fún wa. Kọ́lọ̀ wa ṣe wá lọ màrí dùnnú fáwọn òbí wa. Kọ́lọ̀ ṣe wá lẹ́lẹ́mìí gbogbo àtàlátà kárẹ́ mi lò la bismillah fàtí. Orúkọ mi ni Ṣúkúrò ọmọdé ní kẹ́kọ̀ọ́ ìjòyè ní ilé ẹ̀kọ́ gíga fásitì ní Ìlọrin lónìí. Mo dúpẹ́ fún Ọlọ́run fún òun àánú rẹ̀ lórí ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi náà. Mo dúpẹ́ wọn ṣe oníṣẹ́ ọmọ àjùmọ̀ fún wọn jẹ. Ọlọ́run àfipáká sí ètò kan là máa jẹ́ bẹ́ẹ̀ a ní fi ṣe àṣedára nígbè sílé iṣẹ́ alálùfáà àlọ́lá àṣẹ. Congratulations to gbogbo àwọn ọmọ yìí ní Ìlọrin tá a graduate.